ẹ̀yin tèmi ó tún ti ṣẹlẹ̀ o bàbá wòlíì tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí gbogbo àwọn wòlíì Nàìjíríà àti gbogbo àwọn wòlíì oríṣiríṣi tí wọ́n fi ọ̀rọ̀ bíbélì kọ́ wa. Bàbá yìí ní gbogbo ohun tó ń kọ́ wa ó yàtọ̀ sí ní táwọn rí láti inú ẹ̀mí o. Bàbá yìí sọ ìrírí wọn tó rí nínú ẹ̀mí àti gbogbo bí gbogbo àwọn alàgbà Nàìjíríà bí wọ́n ṣe máa ń translate Bible fún wa. Wọ́n ní kò ń ṣe nǹkan tí wọ́n máa kà láti ara o, pé ẹ̀mí ni bíbélì, pé gbogbo nǹkan tó fi ń yé wa yẹn pé ayé kan tún wà lẹ́yìn ayé yìí. Ẹ wò eléyìí gbẹnu tán. This is CROSSBLOGXTV. Don't forget to subscribe, like and share. Ẹ jájọ gbọ́ ìrírí bàbá wòlíì, ohun tí ojú wọn rí àti bí bíbélì ṣe yé wọn, bó ṣe ní àwọn alàgbà yìí wọ́n ṣe ń ka bíbélì fún wa, pé kò ń ṣe nǹkan tí yóò lè fi ara ka o. Wọ́n ní ẹ̀mí ni bíbélì. Eléyìí gbẹnu tán. Ẹ̀yin èèyàn kẹ́yìn jẹ́ àjọgbọ́, kẹ́yìn náà kẹ́ máa fò opinion yìí sínú kọ́mẹ́ǹtì bó bá ṣe rí lọ́kàn yín. Ẹ jẹ́ àjọgbọ́. Ẹ wo àmọ́ bíbélì òun fẹ́ là ń tú 1000 years lẹ́nìkọ̀ọ̀kan ó lò kó tó kú. Ọlọ́run mo rí ní ìrìn àjò mi, mo kàn nínú ìran, mo kàn ṣàdédé já sí ìlú kan. Gbàtí mo dénú ìlú yẹn, ẹni tó mú mi rìn, mo wọ́n béèrè pé ìlú wo ni. Èrò pọ̀ àmọ́ kò s'agboolé bá dé ní agboolé, kò sì sí pé èèyàn kan funfun, èèyàn kan dúdú, èèyàn kan pupa. Àwọ̀ ọbẹ̀ ó yàtọ̀ díẹ̀ sí àwọ̀ yìí. Èrò ti pọ̀ jù. Lẹ́nìyàn wá sọ fún mi pé ìlú tí gbogbo ènìyàn ti máa lọ sáyé rèé, pé ìlú tí Ọlọ́run dá gbogbo èèyàn sí gẹ́gẹ́ òun ìlú yẹn, pé ìlú yẹn làwọn ti máa wá sí ayé yìí, pé bàbá wa ti kú níbí, a padà sí ìlú yẹn bí ìgbà tí èèyàn lọ sọ́jà ó gbàgbé nǹkan àbúrò nǹkan tó tún padà sílé yóò tún padà. Bẹ́ẹ̀ ni ó dìgbà ó bá lo ẹgbẹ̀rún ọdún níbẹ̀ yẹn 1000 years ó tó parí ìrìn àjò rẹ̀, ó tó wá bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀run. Mo ní èmi náà wá wò pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo ti tú, n ló wá jó yé mi dáadáa wípé àṣé n tẹ́ pè ní reincarnation no reincarnation yẹn àṣọ wà lóòótọ́, àwọn wà. Èmi gan ti preach nígbà tí mi ò tí ì mọ ìran yìí, tí mi ò tí ì ríran yìí, wípé kò sí ti ń jẹ́ reincarnation wà. Màá padà tún fún ọ, ṣùgbọ́n nínú ìrìn àjò yìí mo bára mi ní ìlú yẹn. Níbi tí ẹni tí ń bá mi sọ̀rọ̀ lẹ́nìkan ti sáré wá pìpìpìpìpì, ó sì change aṣọ. Ó ní mo gbàgbé nǹkan sọ́jà, mo ń sáré lọ mú. Mo béèrè pé mo ní wọ́n láyé ní padà sí òun, pé ẹni tí mo rí yẹn ó ṣẹ̀ṣẹ̀ kú ni, pé ó tún padà lọ, ikú òjijì ló ń kú. So ló fi jẹ́ pé wìrìwìrì ó tún padà lọ. Ibo ní padà lọ ni tọ́mọ̀ bí bàtà rẹ̀ yẹn dọ̀tí tẹ̀yàn sáré lọ wẹ̀, ó sáré wẹ̀ wì. Mo rí ẹ̀yàn ni mo ti wá rí dáadáa wípé bíbélì tó sọ nínú Psalm 12 verse 6 and 7 yẹn pé nǹkan wọ̀nyí ni Ọlọ́run máa ń ṣe ní ìgbà méjì tàbí mẹ́ta. Bámi ka Psalm 12 láti ẹsẹ̀ kẹfà. Ọ̀rọ̀ Olúwa funfun ni, bí fàdákà tí ń yọ́, tí a yọ́ ní ìléru erùpẹ̀, tí a dá ní ìgbà méje, wọ́n pa wọ́n mọ́. Èèyàn lè wá nígbà méje lẹ́gbẹ̀rún ọdún rẹ̀ wá ìpè. Èèyàn lè wá nígbà mẹ́rin, kódà èèyàn lè wá nígbà 11 títí yóò fi lo ó dìgbò bá lo ẹgbẹ̀rún ọdún kára yóò tó gbó, kí àmì rẹ̀ tó wá sí ìsinmi. Àbájọ ọjọ́ tí mo kọ́kọ́ rí ìran yẹn mo wà nígbà èwe, mi ò ká sí. Èmi náà believe pé ìran ni, kò lè rí bẹ́ẹ̀. Àṣé Kéènì, àṣé ló padà wá ní Ísọ̀, àṣé Abel, àṣé ló padà wá ní Jákọ́bù. Àbájọ ẹ̀ẹ́dẹ̀ wá wò pé kí ló dé. Mo ti yí àdúrà mi padà o. Èyí tẹ́ gbé ọmọ tuntun lọ pé Olúwa wọ́n lá ọmọ tuntun tí ò tí ì dẹ́ṣẹ̀ rí. Kò sọ ọmọ tuntun, ọmọ tuntun gbogbo wa ti gbó, kò sí ọmọ tuntun tí ò tí ì dẹ́ṣẹ̀ rí. Àti gbogbo wa ti ṣe ìṣẹ̀mí níbì kan. Àbájọ tábí wà nínú ìran, tábí bára wa níbòmí pé
ibi tí jó mi mo ti rí rí àti rí wọ́n ọmọ ẹjẹ́ àlọ́ béèrè ẹ̀mí mímọ́ tí ó túmọ̀ bíbélì fún wa à ń ka bíbélì mo wá wò pé àwọn tí ń kọ́ wa ní bíbélì ní skul déédéé ìmọ̀ wọn náà ní ń kọ́ wa kì í ṣe ń tí ẹ̀mí orí bíbélì kò ní bá fi ara kà ẹ̀mí ni ẹ̀mí la lè fi kà o níwọ̀n bí a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan lẹ́yìn rẹ̀ ìdájọ́ kéèyàn tó kú lẹ́ẹ̀kan yóò lu ẹgbẹ̀rún ọdún ọmọ ọ̀rọ̀ ìjù bẹ́ẹ̀ lọ o mo sì ń meditate lọ́wọ́ mo sì ń lọ lórí ẹ̀ tó bá di bóyá ní ọ̀sẹ̀ tí ń bọ̀ màá bá sọ̀rọ̀ wákàtí kan lórí ìrírí mi ní ìlú tí mo já sí ayé ń bẹ lẹ́yìn ayé ìlú ń bẹ lẹ́yìn ìlú ènìyàn ń bẹ lẹ́yìn ènìyàn sọ́rí bì a kàn sáré wá nájà ń bẹ̀ ká padà àrẹ́nà lásán ni pé kí n sáré lọ ní kí n sáré bọ̀ à ń lọ á padà ní ó dìgbà tá a bá tó lo ẹgbẹ̀rún ọdún pé láàánú ṣẹ̀ṣẹ̀ wá síbi ìmọ̀ ibi 1000 years pẹ́rẹ́ là ń lò níbẹ̀ wò ọmọ ojú mi rí.